mo wà níbì kan lánàá mo wá rí tí àwọn bíi mọ́tò méjì mẹ́ta tí wọ́n ń wọlé wọ́n wá park wájú ilé tí mo jókòó sí kò ju bí 5 minutes táwọn mọ́tò yẹn ti park mo rí pé àwọn students kan jáde female students wọ́n jẹ́ àwọn ọmọ colleges wọ́n wá wọ àwọn aṣọ bẹ́ẹ̀bẹ́ẹ̀bẹ́ẹ̀ àfi sọ́kí nínú àwọn mọ́tò yẹn wọ́n bá gbé wọn lọ. wọ́n á padà rántí ìgbà tí àwa náà wà ní school mo wá rántí bí irú àwọn mọ́tò tí wọ́n wá ń gbé àwọn mates mi gbà yẹn àwọn female colleagues mi nígbà yẹn ṣùgbọ́n lénìí ọ̀pọ̀lọpọ̀ wọn wá padà di ẹni tó ń wọkọ̀ tó ń rawọ́ ẹ̀bẹ̀ sọ́dọ̀ nǹkan lọ́njọ́ tiẹ̀ fún mi nìkan ká fẹ́ra láàárọ̀ káwọn túká lọ́sàn-án pé àwọn ìmí inú wọn padà di single mother ṣùgbọ́n àwọn bàbá aláyé tó ń gbé wọn kiri yẹn lénìí àwọn wà pẹ̀lú ìyàwó tí wọ́n táwọn enjoy happy home wọn wọ́n sọ̀pọ̀lọpọ̀ di apẹ̀rẹ̀ àjàṣẹ́ wọ́n ti lo ògo míì ògo wọn lo ògo tiẹ̀ wọ́n fi owó tí wọ́n rí ní ògo ẹ̀ tí wọ́n lò ẹ̀ àwọn fi ń tún family tí wọ́n ṣe ìyàwó tí wọ́n ń gbádùn ọmọ wọn ń gbádùn ẹ̀kọ́ dẹ̀ ni eléyìí jẹ́ fún ẹ̀yin young ladies wa so láwọn bàbá yẹn tọ́lọ́kọ́bọ̀ tí wọ́n ń fún yín yẹn kò sí nǹkan tó lè ràn nínú ọ̀rọ̀ ayé ẹ̀ má jẹ́ ń tẹ́ irú wọn ló máa ń protect female child wọn jù àwọn máa ń protect àwọn ọmọ tí wọn kì í jẹ́ kọ́ ọmọ wọn jáde ọmọ òkì sì ranù ṣùgbọ́n ìwọ tó jẹ́ ọmọ ọlọ́mọ wọ́n wá ń gbé ẹ wọ́n lọ ń bu ẹ̀mẹ́lẹ̀ bí kan inú ẹ̀ ń dẹ́ ń dùn oní sugar daddy ó mọ̀ pé ayé ààrẹ ló ń bàjẹ́ ó mà bí ọ̀pọ̀lọpọ̀ wọn máa ṣe ń bá yín sùn yẹn kì í ṣe ojú lásán ọ̀pọ̀lọpọ̀ wọn ń lò yín wọ́n ń lo ògùn yín dáhùn sí pé gbogbo àwọn tó máa ń wúrú wáyé ní institutions tó bá padà graduate tán wọ́n máa ń ní ibi kan tí kíní ẹ̀ ti máa ń ní àlébù ní ayé wọn yálà ká má padà lọ́kọ yálà ká padà di single mother yálà kí mi wá padà jẹni tó ń ta ẹ̀fọ́ lẹ́gbẹ̀ẹ́ títì torí pé àwọn pípù yẹn yóò bá sọ pé ìfẹ́ afájì yóò dé ní kò dàgbà kápá jẹ lọ tó rò pé àwọn gọ̀ ni àwọn fẹ́ sugar daddy sọ pé àwọn ẹ̀sọ́ àwọn olóṣèlú inú wọn ló ṣe burú jù àwọn olóṣèlú inú wọn àwọn ló burú jù wọ́n ti lu ọ̀pọ̀lọpọ̀ obìnrin wọ́n ti lu ògo obìnrin míì so ẹ̀yin obìnrin ayé ìsìn ẹ ṣọ́ra ẹ má fògo yín ta tẹ́tẹ́ mọ́ Adomade lórúkọ mi ẹ bá mi share fídíò yìí ẹ má dàgbà láti subscribe YouTube channel mi Adomade TV ó dàbọ̀.